túnṣe. àṣeṣe túnṣe. àṣeṣe túnṣe. bó ti ṣọdún èyí wá ṣe mí sí i. àṣeṣe túnṣe. Samuel o Abídèmí ọmọ Adébáyọ̀ ọmọ Adébáyọ̀ ó máa kú oríire òní o ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́ ó kú oríire òní o Ògbómọ̀ṣọ́ níjẹ̀rú ọjà ń bàbá tó bí ọlọ́mọ ó máa kú oríire òní o aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AGI ó kú oríire òní o. ó ti ṣọdún èyí náà. Samuel ó ti ṣọdún èyí náà. wá ṣe mìíràn táyà tọmọ. Adébọ́lá mi o. Bàbá rẹ̀ àti màmá rẹ̀ ló rán mi sí ọ. Bàbá rẹ̀ àti gbogbo rẹ̀ lé pátápátá wọn ní kọrin ewì kí ọ fáyẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó ṣojú ẹbí rẹ̀. Ayọ̀ bá mi o. Ẹ̀gbọ́n ọdún Ọ̀yọ́, ẹ̀gbọ́n Glory. Aṣíwájú ni onílé bàbá tó bí ọlọ́mọ òní padà wá dìrú o. Iwájú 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 lọ pẹ̀bí tí ń rẹ̀ sí iwájú ló máa lọ onírẹ̀yìn. Aláṣẹ àti olùdarí AGI company o. Iwájú ló máa lọ. Iwájú níléeṣẹ́ ó máa lọ kò ní padà wá rẹ̀yìn. Samuel wọ́n wá ní kí ọ́ o. Wọ́n ní kí ọ́ délédélé. Wọ́n ní kí ọ́ wọnú ilé bàbá tó bí ọlọ́mọ lọ. Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ ọjọ́jọ́rò Ògbómọ̀ṣọ́ ọjọ́jọ́rò ọmọ Ìjẹ̀rú ọjà ń bàbá tó bí ọlọ́mọ ọmọ alápàlírẹ̀wé ọmọ agbẹ́rú ọ̀kárí ẹ̀mọ ìyẹn nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ kánlá o ọmọ kánlá tí sòrí yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ sọ́kọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ òjòlá tí ń ṣeré lápá nígbà tẹ ò sí nílé Samuel nígbà tẹ ò sí nílé wọ́n fòye kan dùn yín wọ́n mọ kánlá wọ́n fi jọba wọ́n mọ jòlá wọ́n fi joyè lápá ẹ̀yin lọ́mọ ẹgbẹ́ máa ní ọ̀ní gbígbẹ̀ lẹ́ńgbẹ́ nílé bàbá tó bí yín lọ́mọ ẹ kì í rù ẹ̀yin gàràwé o ẹ má ṣe gàràwé ẹ jẹ́ kọ́ká ńlá orin kókó ọmọ wẹ̀rẹ̀ jákò ẹ jẹ́ kójò lárìn orí ń kéré lápá. Adébọ́lá o nílé bàbá tó bí ọlọ́mọ alẹ́ ò mà nílẹ̀ alẹ́ ò mà nílẹ̀ alẹ́ ò mà nílẹ̀ kọ́mọ ejò máa rìn tọ́ka fi kọ́ ọmọ wẹ̀rẹ̀ jákò àní tọ́jọ́ là fi kọ́ ọmọ wẹ̀rẹ̀ jákò ọmọ Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ ọjọ́jì òru Ògbómọ̀ṣọ́ ọjọ́jì òru ọmọ jíjẹ kàkà tó mú kọ yangan nílé bàbá tó bí ọlọ́mọ ni ọmọ Ṣọ̀wọ́n Ògúnlọlá o ọmọ Afògbójà ní ọ nílé bàbá tó bí ọlọ́mọ Abídèmí o jẹ́ ń wọnú ilé màmá tó bí ọlọ́mọ lọ ṣebí ìyá rẹ̀ a ní ìyá rẹ̀ lọ́mọ ẹgbẹ́ Elisa gbòǹgbò ọ̀kàlà ọmọ erinjogun ọlá ọmọ òṣìlẹ̀kùn pẹ̀lẹ́kùdé màmá tó bí ọlọ́mọ ọmọ wọn nílùú àdátán o ọmọ àdìjú láṣù ni wọ́n nílé màmá tó bí ọlọ́mọ o ọmọ àjẹlé tí kì í jẹ́ kájẹ òde ó pani jẹ ni màmá tó bí ọlọ́mọ ọmọ tẹ́niwíjà màmá tó bí ọlọ́mọ ọmọ ṣàlọ́ ṣáájú ìjà ọmọ ṣàlọ́ ṣáájú ìjà màmá tó bí ọlọ́mọ Samuel wọ́n mọ mi sani sẹ́mi ní Mẹ́kà nílùú màmá tó bí ọlọ́mọ wọn mọ mi odò Ògùn níbẹ̀ Samuel wọ́n gàràfà ní Mẹ́kà nílé màmá tó bí ọlọ́mọ wọ́n gorí òkè Ògbúmọ̀ Samuel ó ti ṣọdún èyí náà wọ́n ṣe mìíràn láṣọ bàmí òkè.